ọ̀rọ̀ Wike àti sójà ẹ̀kọ́ mẹ́ta tó yẹ kéèyàn fi kọ́gbọ́n. ojú ni alàgbà Nyesom Wike kì í ṣàìmọ̀ fólóko bó bá di ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Wike ni gómìnà ìpínlẹ̀ Rivers àná, òun sì ni mínísítà fún ọ̀rọ̀ olú ìlú ilẹ̀ wa l'Àbújá. bí wọ́n bá wá ń sọ̀rọ̀ àwọn alágbára àti alẹ́nulọ́rọ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ tòní, Wike wà lára wọn. kódà ọ̀kan pàtàkì nínú wọn ló jẹ́, nítorí òpómúléró kan tó ṣàtìlẹ́yìn fún wíwọlé ìbò sípò ààrẹ ni. gbogbo ayé sì mọ̀ pé àti ránmú gángan kò kúkú ṣẹ̀yìn èékánná o. ọ̀dọ́mọkùnrin sójà kan wà tí òkìkí rẹ̀ kàn lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2025 yìí. Ahmad Yarima lórúkọ ẹ̀. ọmọ ogun orí omi ni, ipò lieutenant ló wà, kò tí ì fi bẹ́ẹ̀ níràwọ̀ nídìí iṣẹ́ sójà. ọmọkùnrin yìí ló léwájú àwọn sójà tí wọ́n ń ṣọ́ ilẹ̀ ọ̀gá rẹ̀, olórí àwọn òṣìṣẹ́ ọmọ ogun ojú omi, Chief of Naval Staff Zubairu Gambo l'Àbújá. ọ̀rọ̀ ilẹ̀ náà ló sì fa lọ́gbọ́lọ́gbọ́ láàrin Wike àti sójà yìí nígbà tí Wike ṣàbẹ̀wò sórí ilẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ṣùgbọ́n tí Yarima sọ fún un pé kò lè gorí ilẹ̀ ọ̀gá òun. níṣe ló dàbí pé Wike kò gbọ́ kéèyàn sọ bẹ́ẹ̀ fóun rí. ẹ̀gbin oníyọ̀rọ̀, òun mínísítà tí gbogbo àkóso Àbújá wà lọ́wọ́ rẹ̀, sí ọmọọṣẹ́ sójà tí ẹnìkan ń pàṣẹ fún lọ́fíìsì wọn. rádaràda àbí kejì ẹ̀. Wike ní ṣé ọmọkùnrin náà kò mọ òun ni? ṣé kò dá ẹni tó dúró níwájú ẹ̀ mọ̀ ni? sójà náà sì fèsì pé àṣẹ tí ọ̀gá òun pa fún òun lòun ń tẹ̀lé, torí bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹni tó dúró níwájú òun kọ́ ló wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ àṣẹ ológun ni. Wike kò jẹ́ kọ́mọkùnrin náà sọ̀rọ̀ ọ̀hún délẹ̀ tó fi gbaná jẹ, tó sì pàṣẹ fún un pé kó gbẹ́nu dákẹ́jọ́. fi bẹ̀rẹ̀ sí í béèrè pé ọmọ ọdún mélòó ni ẹ gan nígbà tí mo ti jáde iléèwé pámárì. lọ̀rọ̀ bá di ariwo àti yánpọnyánrin láàrin àwọn ẹmẹ̀wà Wike, àwọn abẹ́ṣekáwọ́ rẹ̀, ìyẹn àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tó ń kó kiri, àti àwọn sójà tó ń ṣọ́ ilẹ̀ ọ̀gá wọn. ó ya àwọn ẹmẹ̀wà Wike lẹ́nu pé ọmọọṣẹ́ ológun kan lè dúró tandi níwájú mínísítà. kì í ṣe pé ó dúró lásán, ọwọ́ rẹ̀ kò kúrò nínú àpò ṣòkòtò rẹ̀ gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe rí nínú fọ́tò yìí, kò sì mikàn rárá. ìsọ̀rọ̀ nígbèsì ló fi ọ̀rọ̀ Wike ṣe. àfìgbà tí Wike padà sílé pẹ̀lú ìtìjú, wọn ò jẹ́ kó lọ sórí ilẹ̀ náà. ká sọ òdodo, kì í ṣe àwọn ẹmẹ̀wà Wike nìkan ló yà lẹ́nu o, ó ya gbogbo ayé lẹ́nu pẹ̀lú, àyàfi èèyàn tí kò bá mọ ẹni tí Wike ṣe, títọ̀hún kò sì gbọ́ òkìkí rẹ̀ látẹ̀yìnwá ni. ẹ mú ẹ kì í, ẹran bí òrẹ̀ kọ́ ni ti Wike, ìtàkùn tó bá sì ní kérin má gòkè àlọ́, tòun tèrin ni yóò jọ lọ ni. ẹni ìbẹ̀rù ni Wike lágbo òṣèlú, agbára pọ̀, ipò náà sì pọ̀. ẹ jẹ́ ká fi ìtàn yòókù sílẹ̀, gbogbo ayé ló ti wo fídíò ìṣẹ̀lẹ̀ náà, kò jẹ́ tuntun mọ́. ẹ jẹ́ ká lọ sórí ẹ̀kọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí kọ́ wa. ẹ̀kọ́ mẹ́ta ni gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀. òwe Yorùbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló sì rọ̀ mọ́ ẹ̀kọ́ kọ̀ọ̀kan. àkọ́kọ́, Yorùbá ní ojú ni àgbà ń yá, àgbà kì í yánu. wọ́n tún sọ pé inú burúkú ni àgbà ń ní, àgbà kì í ní ọ̀rọ̀ burúkú lẹ́nu. ìtumọ̀ kan náà ni òwe méjèèjì yìí ní. ohun tó túmọ̀ sí ni pé àgbàlagbà tàbí ẹni tí ipò àṣẹ bá sọ di àgbà gbọ́dọ̀ ṣọ́ra láti sọ̀rọ̀ láàrin ọ̀pọ̀ èèyàn. ó sàn kí àgbàlagbà tètè rí nǹkan, kó ṣe bí ẹni tí kò rí i, kó wá lọ ṣe ìwádìí dáadáa, kó sì pinnu ọ̀nà tó dáa jùlọ láti gbé ọ̀rọ̀ náà gbà. bí nǹkan àbùkù tàbí àrífín bá fẹ́ ta lé àgbàlagbà, ó dájú pé irú nǹkan bẹ́ẹ̀ lè bí àgbàlagbà náà nínú. àmọ́ àgbà gidi kì í sáré fa ìbínú yọ lójú ẹsẹ̀, kó máa wá halẹ̀ bí adìyẹ ọlọ́mọ tí àṣà gbé ọmọ rẹ̀ lọ, kó bẹ̀rẹ̀ sí í ṣe ẹ̀kẹ́ ìbú tàbí ṣépè, tàbí kó fa ọwọ́ ìjà yọ. àgbàlagbà tó bá ṣe bẹ́ẹ̀ ti tọrọ ẹ̀tẹ́ àti ìtìjú. kàkà bẹ́ẹ̀, àgbàlagbà yóò tọ́jú ìbínú náà sí ìsàlẹ̀ ikùn rẹ̀ ni, yóò rọra ṣe bíi pé inú kò bí òun. ni wọ́n ṣe ń sọ pé inú burúkú ni àgbà ń ní. àmọ́ kò ní fèsì àìdá kan, ohun tí yóò ṣe wà níkùn rẹ̀. ó ṣe tán, àwọ̀ fẹ́lẹ́ bonú, kò jẹ́ àríkùn àṣebi. àǹfààní tó wà nínú kí àgbàlagbà hùwà ọ̀mẹ̀sọ̀ bí èyí ni pé aṣọ iyì àti àpọ́nlé rẹ̀ kò ní tètè fàya ní gbangba. bí wọ́n bá sì ń bẹ̀rù àgbàlagbà kan ládùúgbò, bí tọ̀hún kò bá jèrè ìtìjú nígboro,
ìbẹ̀rù àti ọ̀wọ̀ tí wọ́n ní fún un yóò wà kánrin kése ni, nítorí kò ní sí ẹni tó mọ ibi tí agbára rẹ̀ mọ. Àgbàlagbà tó bá ti so yangan mọ́ ìdí ní di alárìífín adìẹ. Kókó pàtàkì àkọ́kọ́ ni pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ gbọ́dọ̀ dín ọ̀rọ̀ wọn kù nígbà tí inú bá ń bí ni. Gbogbo èèyàn tó bá fẹ́ pẹ́ ní ipò ọ̀wọ̀ àti àpọ́nlé gbọ́dọ̀ ní àmúmọ́ra àti àmójúkúrò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo lè fo èyí, mo lè fo tọ̀hún, òun ló mú kí àkèré kán nítan o. Ọgbọ́n ọlọ́gbọ́n ni kì í jẹ́ ká pàgbà níwèrè. Ẹ pàdé mi nínú àlàyé baba ọ̀rọ̀ fún ẹ̀kọ́ kejì àti ìkẹta. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí.